kiri kan wa laye ojo si ilu ti o la kan le loju oba ti joye orere abi ti nasareti jade bi ihun la wa lai mo kan pe jo so lori nasareti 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 o nasareti o okuta eko si le o nasareti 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 o nasareti o o pada digunle ohun rere ba reti nasareti jade o ara inu mi a fo ohun jade won lo kere lati gbogbo idile re ga won lo kere lati gbogbo ile ile re ga apo kekere mo se beru rara o idunu oluwa si oni lati so ede nla orere ba reti nasareti jade o ara inu re a fo ohun jade pelu olorun o gbogbo ni sise won lo kere lati boba je lafi won lo kere lati dore are ranti dafidi eni akiju ojo si o kuro lakiju o wa joba lafi apo kekere mo se beru mami pelu olorun o gbogbo se dede o rere ba mi ti lasareti jade ara inu re a fo ohun jade nasareti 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 okuta ikosile nasareti nasareti o pada tikule fo kon bale Mo fe joba la fi